oyè wa gbọ́ o kí ló pè lọ́ọ̀yà Ìgbá. Ọlá pìrìsẹ̀ntà mú gbọ́gbọ́n dé mo gbé òye dé èyí ọmọ bá wa kẹwàá bùlá ọlá ọmọ Ìgbá mo fẹ́ bọ́ lórí MIC ọba wa nǹkan fìdílé kájọ gbọ́. Afẹ́fẹ́ tí ń fẹ́ kó mọ gbóhùn mi ròpin ẹ̀fúùfù lẹ̀lẹ̀ tí ń fẹ́ kó wá mọ gbóhùn mi ọ̀sà mo ti débìsì mi mo fẹ́ kó mọ lédè àtàṣálẹ̀ Yorùbá kẹwàá bá ń fetí kó oró ní kóńgbẹ́kóńgbẹ́ èjèèjì. Ká ṣe gbogbo ẹ̀ pápápá bí wọ́n ti ń ṣe ń pápá kó wọ́n bá ti ti pálapàla bí ìlú àpàlà tá a lù sídìí ọmọ alálàpà èyí tí ń jẹ lábẹ́ àlàpà tí wọ́n á jó pálapàla bí ẹja pọnà lágbàlagbà bá alápàlà. Ṣé ẹ rí i tán bá sọ pé èèyàn ti di Ọ̀yà Ìgbá ó ti di arúgbó kẹ̀jẹ́kẹ̀jẹ́ tó jẹ́ pé kò láǹfààní láti wà nípò ọmọge mọ́ arúgbó tó jẹ́ pé ó ti bímọ inú rẹ̀ tán kò ṣe nǹkan táwọn obìnrin ṣe mọ́ lóṣooṣù kódà ọkùnrin kankan ò lè súnmọ́ mọ́ tó wá ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ oge tí ń lò para tí fi ń para tí ń lo gbogbo nǹkan tí fi ń ṣoge náà mo sọ pé Ọ̀yà Ìgbá torí Ọ̀yà Ìgbá tó ti bàjẹ́ Ìgbá tó ti fọ́ Ìgbá tí ò ṣe pé kò wúlò mọ́ ẹni Ọ̀yà Ìgbá bóyá Ìgbá tán ló ń gbà kan tó ti wá bẹ́ nídìí tó ti bẹ́ǹdì kan ṣe é mọ̀ pé tẹ́ ẹ bá da nǹkan sí yóò mọ jò nídìí ìtumọ̀ Ọ̀yà Ìgbá nù. Mo sọ yìí lónìí méje ìṣẹ́nu dédé síbí